wàhálà bọ́ọ̀lọ̀ nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun látàrí ètò ìgbaniwọlé fún ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ àmọ̀tẹ́kùn ní ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọ̀dọ́ faakekori wọn ń fárígá o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe mọ̀gòmọ̀gó, wọ́n ti ṣe mọ̀dàrú o wípé gbogbo àwọn táwọn gba fọ́ọ̀mù lórí ẹ̀rọ ìtàkùn ayélujára táwọn sì wọlé láti ọjọ́ Sunday wọ́n ti lé àwọn bọ́ọ̀tà o. Ẹ̀yin ìyẹn wá ẹ̀rọ nǹkan fìdílé ẹ̀rọ gbọ́ bí àwọn ọ̀dọ́ náà ṣe ń fẹ̀hónú hàn tí wọ́n ń fapá jánu níwájú iléeṣẹ́ ológun tó wà ní ìlú Ẹdẹ nílùú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ nǹkan fìdílé báyìí ni àwọn ọ̀dọ́ ṣe ń pariwo tí wọ́n ń fẹ̀hónú hàn pé ìyànjẹ́ ńlá lélẹ́yìí o. NYSC secretariat Ẹdẹ níbi tí wọ́n ti ń train àwọn tó fẹ́ gbà fún Àmọ̀tẹ́kùn, but a rí gbọ́ pé àwọn èèyàn ti wà ní káàmpù látijọ́ Sunday. Àwọn tó gba fọ́ọ̀mù tó fìlì fọ́ọ̀mù àwọn lélẹ̀, ṣùgbọ́n kó tó di èní yìí àwọn olóṣèlú àwọn PDP wọ́n take over everything. Wọn ò jẹ́ káwọn tó gba fọ́ọ̀mù kọ́ rí sí Àmọ̀tẹ́kùn ṣe. Ìṣe ni wọ́n lọ kó àwọn candidate wọn wá, àwọn tí ò gba fọ́ọ̀mù tí wọn ò lé orúkọ wọn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn ni wọ́n lọ kó wá. Ahmed, àwọn tí ò gba fọ́ọ̀mù àwọn ni wọ́n lọ kó wá tó fi replace àwọn tó gba fọ́ọ̀mù. Àwa tá ti wá Àmọ̀tẹ́kùn àtijọ́ Sunday láti wà bẹ́ẹ̀, àtijọ́ Sunday láti wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ fi yàjẹ́ wá Nàìjíríà ò lè gbà á. A gbọ́ wípé àwọn kan ẹ̀ṣẹ̀ dé láàárọ̀ yìí. Ara ìgangan náà kó wa dé nínú mọ́tò. Wọ́n dẹ̀ ti wà nú ilé. A gbọ́ pé nínú àwọn tó wà nú ọgbà bóyá nìkan kú àbẹ́yàn méjì. Ẹ tó ní stroke nǹkan. Ẹ jọ hospital wo ní gbé yẹn lọ? Uni Osun hospital Uni Osun ló gbé wọn lọ. A lè dìbò fún PDP mọ́ o. Ìbèrè wọlé selection. Àwọn tó èèyàn nínú wọn náà tún lélẹ̀ o, ẹni ń gbọmọ lọ́wọ́ àtijọ́ Sunday ló ti wà ní ọgbà. Wọ́n lọ mú àwọn míì wá tán fi replace orúkọ wọn. Orúkọ gbogbo àwọn tẹ́ ń wò yìí ti jáde tẹ́lẹ̀ o, wọ́n ti wà ní training. Látijọ́ Sunday. Owó wa la tó fi ń jẹun. No, ẹ má sọ fèsì. Owó wa la tó fi ń jẹun. Training ọjọ́ mẹ́rin. Wọ́n fún wa ló ń jẹ, wọ́n tó fi bí pa wá. Owó wa la fi jẹun. Owó wa la fi ń jẹun. Wọ́n tó dismiss wa. Wọ́n lọ kó àmọ́ wọn wá. Wọ́n lọ kó àwọn PDP member wọn wá láti wá fi replace orúkọ àwọn tó gba fọ́ọ̀mù. Àwọn tó gba fọ́ọ̀mù tó orúkọ wọn jáde nínú fọ́ọ̀mù wọn ò mú wọn. Àwọn ẹlòmíì náà lọ mú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè. A lot of them wọ́n dé láàárọ̀ yìí.